Àkàndé eléré ńlá káàkiri àgbáyé. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ Abbas Àkàndé. 2014 tó kọjá àjọpàdé l'Amẹ́ríkà ní àná Idris lulu Texas Àkàndé. How the SG promotion in Dallas. Yade Bayomi. Bismillah promotion to Bella America. Why do my people are examino? Tabati si boko bi ta tun wa ni pata isowo nínú to meje. Àkàndé yode lórí ìbọn ẹni. Ladi New York City, Linda, Annapolis, Titi Tobi de Minnesota, going go to the doctor. Gbogbo àgbo lóríṣiríṣi mo bá wọn lò l'Amẹ́ríkà o. Gbogbo àgbo lóríṣiríṣi mo bá wọn lò l'Amẹ́ríkà o. Èrò yìí tó dàbí kàlùkẹ́ aláàpò ọ̀gbìnkà. Àgbo táwùjá tù mí ó máa lè gbogbo. L'Amẹ́ríkà ojoojúmọ́ lára lè gbogbo. Ojoojúmọ́ lára lè gbogbo. Nítorí kí àgbo ayé kẹta òní ká so ló máa lè gbogbo. Àkàndé ó bàṣà ìjà ayé pẹ́ ayé lóṣù bàjẹ́ lájú rẹ̀ ọ̀rọ̀. Àkàndé ẹni tí ó lè pẹ́ láyé lẹ́gbẹ́ láyé kò ní ní ìlọrun. Ọmọjọ́ làwọn ẹni tí ó lè pẹ́ láyé. Lẹ́gbẹ́ láyé kò ní lọ́rùn. Kò tọ́jú ẹ̀ ẹgbẹ́ Abbas Àkàndé. Abbas lórí tó bá torí rẹ̀ àbúfẹ́ lọ sí gẹ́rẹ́. Bẹ́ẹ̀ni kan bá torí rẹ̀ Àkàndé lọ sórí lókè. Bẹ́ẹ̀ni kan bá torí rẹ̀ Àkàndé lọ sí gẹ́rẹ́. Bẹ́ẹ̀ni kan torí rẹ̀ Àkàndé lọ sórí lókè. Onítọ̀hún á lọ sódò lọ́wọ́ kò ní darí wá. Onítọ̀hún á lọ sódò lọ́wọ́ kò ní darí wá. Àkàndé.
bá sí mi ó bèsè ọjọ́ àkókò pẹ́ ìsáfù àkọ́dé paramọ́tò fífi ọba gbogbo wọn ni. ọmọdé Síkírù Àyìndé bẹ̀rù sáàtì agbẹ́jẹ́lẹ́lá ìdí òkú túnúkùkù onígbà ìyá àgbà ọ̀yọ́ kẹ́kẹ́ ìyẹ́ ní ọ̀gbọ́yọ̀ gbàgbọ́dé ìyẹ́ ní ọ̀gbà. ìgbókùnkùn mọ̀ sọ̀rọ̀ jáde òdòkùnkùn lọ́wọ́ ní ìdáadáa. Owó wọlé oko kí bàbá mi ṣe ní dọ́là dọ́jà ọba wa. Adéwọ̀lú mi ṣe ní dọ́là dọ́jà ọba ní. Àsìkò tádéwọ̀lú jọba Ìbàdàn yàtọ̀ gidi gan. Gbogbo múlúwẹ̀ ní pátápátá o. Kájọba nígbà tó yẹ ni. Wọ́n fi gbàgídí lóye. Kábíyèsí Adéwọ̀lú ọba wa olórí adé. Bí gbogbo Ìbàdàn ní ilé gbogbo. Ọba aládọ̀ ọjà ní ìgbà. Kábíyèsí aládọ̀ ọjà ní ìgbà. Mami dájú kàmi ẹsẹ̀ wá ògùn àyíká alágbòmọ́ àgbẹ̀. Àgbo àyíkẹ́ ní ẹlò, àgbo àyíkẹ́ ní ẹlò. Àgbo táwùká ní ẹlò, àgbo táwùká ní ẹlò. Ẹkùn ẹlẹ́ni mẹ́jẹ̀ yìí ó ti sọ̀rọ̀ kọjá. Jẹ́ ti fújì, àwa ni. Bó jẹ́ tẹ̀lé fújì, àwa ni. International music ambassador, àwa ni. Àròlé àgbà ní Nàìjíríà, àwa ni. Rolo àgbà fún gbogbo ní fújì, àwa ni. Ọba ló fi hàn, àwa ni. Music ambassador, àwa ni. Ààrẹ onífàájì, àwa ni. Assassinate bí ẹ̀kọ́ yá sàlùwàlá kò ní jẹ́. Ìgbàgbọ́ ìdìbò yá ti lé mú sàlùwàlá. Òkú lọ́wọ́ ọjà
love you. Àgọ́kọ̀ ìyàwó agbọ́kọ̀ lójú, ọ̀dọ̀ níyàwó agbọ́kọ̀ lẹ́nu. Mo lọ ọ̀dọ̀ níyàwó agbọ́kọ̀ lójú, ọ̀dọ̀ níyàwó agbọ́kọ̀ lẹ́nu. Abániwọ̀n táwọn ní bàbá láti bàbá lókè máa ń tẹ̀ ọ̀yà àtẹ̀wò. Wà mọ́ láwọ̀ ọmọdé, bírítílẹ̀ yìí àgbẹ̀gbẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ ìgbẹ́ lọ. Àìgbẹ́ wa máa ń lọ. Oníyàn mi sùn sí àyíká olùkọ́ òwe wà. Àìgbẹ́ wa máa ń lọ. Kábíyèsí Adémọ́yìn wà ní ìyàsọ̀ ní ọba ní.